láìsí ṣíṣí má fi fún ara ọ̀tọ̀ ní olè ọ̀lẹ́ kú. Omobolanle lákọlé rẹ̀ Omobolanle àwọn tó wò ní tó kọjá fẹnuròyìn Bọ́lákalẹ́ fi kàn ní Nàìjíríà Limited ti gbé jáde ẹ̀ tètè lọ́ra tí yàn. kí ló ń ṣe tó lè fẹ́? Omobolanle ọmọ ọ̀la Jùmọ̀kẹ́ Kúdàísí àtẹ̀gbẹ́ ẹ̀gbídà bless tẹ̀gbẹ́ tàbúrò tó fẹ́ràn ara wọn bí ojú. ẹ má bínú jàre àǹtí Kẹ́mi ó ń bá mi ṣe nǹkan lókè kò dẹ̀ tí ì parí ẹ̀kọ́ wọn sísàlẹ̀ wọn á ṣe rẹ́ńbí wọn lọ parí nǹkan tó bá ṣe lókè. 5 and 6 ni wọ́n dẹ̀ inseparable ẹ ò lè yà wọ́n blood is thicker than water. kò fẹ́ kí wà tàbúrò mi ní kọ̀kọ̀ papọ̀. Rotimi Salami tó bẹ́ sí wọn láàrin forí bẹ́ẹ̀ ó gbà sí kó lẹ́nu ẹnu ẹgbẹ́jẹ̀ ló bá dé ìwọ́n gbèjà ara ẹ̀. rere tó bá mi ṣe nígbà yẹn. ṣé wàá òkè ṣé o realize pé ẹ̀gbọ́n ẹ̀ mo jẹ́ ṣá. ṣé o ò mọ̀ pé ẹ̀gbọ́n mi ló jẹ́ nígbà tí o fi tipátipá bá mi ní kọ̀ọ̀kan bá ti dájà tí wọ́n mi ò sí ní. gbẹgẹdẹ gbiná ọ̀rọ̀ bẹ́yìn yọ ẹni tó gbójú òkò lè jẹ́ yàrá èkó tó ìrọ́jà sinimá titun Omobolanle sensational emotional the green blood ẹ wo eléyìí kọjá àfẹnuròyìn ẹjọ́. mo gbà pé mo ṣe jọ̀ǹtò lọ má bínú. bó tó sọ fún mi sí pé ó fẹ́ máa bẹ̀ pé kí n má dùn pé kí n dárí jẹ pẹ̀lú nígbà tó ṣe yẹn. Full of intrigues ni full of suspense ni it's a blockbuster written and produced by Jùmọ̀kẹ́ Kúdàísí directed by Abiodun Adeleye packaged by Cherry Ayilara starring Jùmọ̀kẹ́ Kúdàísí Rotimi Salami Cherry Ayilara Nuyi Johnson Dauda Salami Gida Bless Adéwálé Alebiosu Seliat Adéwálé Ọ̀túnba Ahmed Okunuga Yẹmí Ọ̀pọ̀ọ̀sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí Omobolanle subtitled in English ó ti jáde wà lórí VCD nìkan kasagba marketed and distributed by Bọ́lákalẹ́ Films and Records Nigeria Limited Block EU 18 Movie City Ami Arena Shopping Complex Bọ́ládé Oṣòdì Lagos telephone 0033519849 sinimá titun Omobolanle not just another one iṣẹ́ bàbá iṣẹ́ ni ó kọjá bẹ́ẹ̀ grab your copy now.